Èdùmàrè jẹ́ Jèhófà.
lónìí o, èyí ló fẹ́. Ayérayé agbé ọ̀gá, Ọlọ́run àwọn ẹni mímọ́, ààbò rẹ lórí wa, ìpamọ́ rẹ lójoojúmọ́. À ń lọ à ń bọ̀, oore ọ̀fẹ́ ni. Ọba tó dá wa sí dòní o, kí ló yẹ ká fi fún? Èyí ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Èyí ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ó yá ẹ máa gbé bàbá ò ṣe. Bàbá ò ṣe. Ó jẹ́ káyé bèrè pọ́lọ́run wa dá, a dúpẹ́ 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 dúpẹ́. A ò tọrọ jẹ, a ò tọrọ mu, a ò wà kísà. Ọlọ́run ò ṣe. Ẹ máa gbé bàbá mo dúpẹ́ dúpẹ́. Bàbá mo dúpẹ́ dúpẹ́. Bó bá ṣe mí ni wọ́n ní o, màá sì fò sókè dúpẹ́ oore. Ó yá ẹ máa gbé bàbá mo dúpẹ́ dúpẹ́. Bàbá mo dúpẹ́ dúpẹ́. Fò sókè kó sọ pé bàbá mo dúpẹ́ dúpẹ́. Bàbá mo dúpẹ́ dúpẹ́. Bàbá o jẹ́ kí n lè máa dúpẹ́ o. Bàbá o jẹ́ kí n lè máa dúpẹ́ oore. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Nítorí náà, ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́, kí a sì wẹ ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú, kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù. Ẹ jẹ́ kí a di ìjẹ́wọ́ ìrètí wa mú ṣinṣin lé àìṣiyèméjì, nítorí pé olóòótọ́ ni ẹni tó ṣe ìlérí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ìsìn ọpẹ́ ọjọ́ òní, tí í ṣe ìsinmi kẹta ṣáájú bíbọ̀ Jésù Kristi Olúwa wa, àti nínú èyí tí à ń dá àsíá padà fún gbogbo ẹgbẹ́ nípa kíkọ orin láti inú ìwé orin Kérúbù àti Séráfù 71, gbangba lójú rẹ Ọlọ́run.
ẹ̀ṣẹ̀ wa ní iwájú Olúwa. Kí bàbá kí ó dárí gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa jì wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó máa fi tọ̀ọ̀tọ̀ wítẹ̀lé báyìí pé Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, nínú ìrékọjá wa nù kúrò, wẹ̀ wá lé àwẹ̀ mọ́ kúrò nínú àìṣedéédé wa, kí o sì wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, nítorí tí a jẹ́wọ́ ìrékọjá wa ní ìgbà gbogbo ní ẹ̀ṣẹ̀ wa sì ń bẹ ní iwájú wa. Ìwọ nìkan ṣoṣo ni a ṣẹ̀ sí tí a ṣe rú yìí ní iwájú rẹ kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìyedè ni a gbé bí wa, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá wa sì lóyún wa. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ mú wa mú ọgbọ́n. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá, àwa yóò sì mọ́. Wẹ̀ wá, àwa yóò sì fún ju ẹ̀gbọ̀n wú lọ. Mú agbó ayọ̀ àti ní dídùn, kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa, kí ìwọ kí ó sì nu gbogbo àìyedè wa nù kúrò. Dá àyà titun sínú wa, Ọlọ́run, kí o sì tún ọkàn dídùn ṣe sínú wa. Má ṣe sáwàtì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mọ́ rẹ lọ́wọ́ wa. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ wá wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé wa dúró. Ní ìgbà náà ni àwa ó máa kọ́ àwọn olùkọjá lé ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Ìwọ Ọlọ́run ìgbàlà wa, ahọ́n wa yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí wa lé ètè, ẹnu wa yóò sì máa fi ìyìn rẹ hàn, nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí àwa ìbá rú. Inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà
Ọlọ́run ó ní wọn kì yóò gàn ṣe rere ní dídùn rẹ̀ sí àwọn ọmọ rẹ̀ wọ́n mọ odi ìgbàlà yí wa ká ní ìgbà náà inú rẹ̀ yóò dùn sí ẹbọ òdodo pẹ̀lú ẹrẹbọ sísun àti ọ̀tọ̀ ẹrẹbọ sísun ní ìgbà náà náà ó fi ijó àti orin ìyìn dúpẹ́ níwájú pẹpẹ rẹ̀. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa jọba, jẹ́ kí àwọn ènìyàn kó wárìrì, ó jókòó lórí àwọn kérúbù, kí ayé kí ó ta gbọ̀ngbọ̀n. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ, kí wọn kí ó yin orúkọ rẹ̀ tí ó tóbi, tí ó lé ẹ̀rù mímọ́ lé òun. Agbára ọba fẹ́ ìdájọ́ pẹ̀lú, ìwọ fi ìdí àìṣègbè múlẹ̀, ìwọ ń ṣe ìdájọ́ àti òdodo ní Jákọ́bù. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì foríbalẹ̀ níbi àpótí ìtìsẹ̀ rẹ̀ mímọ́ lé òun. Mósè àti Árónì nínú àwọn àlùfáà rẹ̀ àti Sámúẹ́lì nínú àwọn tí ń pe orúkọ rẹ̀, wọ́n ké pe Olúwa, ó sì dá wọn lóhùn. Ó bá wọn sọ̀rọ̀ nínú ọ̀wọ́ àwọn sánmọ̀, wọ́n pa ère rẹ̀ mọ́ àti ìlànà tí ó fi fún wọn. Ìwọ dá wọn lóhùn, Olúwa Ọlọ́run wa, ìwọ ni Ọlọ́run tí ó dáríjì wọn, tí ó sì san ẹ̀san iṣẹ́ wọn. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì máa sìn níbi òkè mímọ́ rẹ̀, nítorí Olúwa Ọlọ́run wa mímọ́ ni. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí inú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sẹlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìsàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Àwa ni ìran wọn tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí ojú rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ta lé ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára, Olúwa tó lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí ẹ gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ta lé ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà lé ọba ògo. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa Ọlọ́run Olódùmarè, bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ oore ọ̀fẹ́ kùtùkùtù òwúrọ̀ ọjọ́ èní, èyí tí ẹ fún wa láti wá sínú àgọ́ ìjọ. A dúpẹ́ oore ọ̀fẹ́. Olúwa ẹ gba ọpẹ́ wa, Olúwa ẹ gba ìyìn wa. Síwájú ohun gbogbo, ẹlẹ́ṣẹ̀ ni wá, àwa mọra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. A wá sí iwájú yín pẹ̀lú ọkàn ìrònúpìwàdà, pẹ̀lú ẹ̀mí ìrònúpìwàdà, láti béèrè ìdáríjì lórí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa. Ní orúkọ Jésù, ẹ wá dáríjì wá. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ wá dáríjì wá. Ọba olùdáríjì nìyí. Àwa mọ̀ pé a kò pé a kò yẹ láti wà ní iwájú yín, ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ yín lórí igi àgbélébù, a ní orúkọ Jésù, ẹ wá dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ wa ní ìbábá, ẹ̀ṣẹ̀ wa ní ìkọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ wa ní èrò ní ìṣe, àìgbàtọ́ àdúrà ní àmójúbọrẹ tó ní, ìsátá ìsọ̀rọ̀ ẹ̀gàn, nínú orúkọ Jésù, ẹ wá dáríjì wá. Ẹ bá wa fàwé ẹ̀ṣẹ̀ wa ya, ẹ bá wa fìwé ẹ̀ṣẹ̀ wa jóná. Gbogbo ìwé ẹ̀ṣẹ̀ wa ẹ bá ṣe mú wá sí ìrántí mọ́. Bàbá olùyàsímọ́ òde ọ̀run, ẹ wá yà wá sí mímọ́. Iwájú pẹpẹ wa ẹ bá wa yà á sí mọ́. Ọkàn àtara tó ń sàmì lọ́wọ́ ẹ wá yà wọ́n sí mọ́. Àwọn tó ń bọ̀ lọ́nà ẹ bá wa yà wọ́n sí mọ́. Àwọn tí ò ní lè wá fún èyí tàbí ẹni ẹ bá wa yà wọ́n sí mọ́. Orígun mẹ́rin orí ilẹ̀ àánú ẹ bá wa yà á sí mọ́. Àyíká àti àyídà ẹ bá wa yà á sí mọ́. Gbogbo ohun èlò, gbogbo iṣẹ́ ìsìn wa ní wákàtí àkókò ẹ bá wa yà á sí mọ́. Ẹ jẹ́ kó jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà. Àwa ń béèrè fún ìsọ̀kalẹ̀ àwọn ogun ọ̀run. Àwọn ogun ọ̀run tó pọ̀ ní ipá àti agbára, àwọn tó pọ̀ ní agbára àti ipá, àwọn olùbùkún, àwọn olùpèsè, àwọn aláàánú, àwọn olùwòsàn. Ní orúkọ Jésù, ẹ wá rán wọn sọ̀kalẹ̀. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ wá rán wọn sọ̀kalẹ̀. Àwọn tí ó bá wa tún ìjọ wa ṣe,
tí ó bá wa tún ìlú Èkó ṣe, tí ó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, tí àlàáfíà yóò fi jọba ní ìlú Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà. Ní orúkọ Jésù ẹ wá rán wọn sọ̀kalẹ̀. Ní agbára ìjẹ́ Jésù ẹ wá rán wọn sọ̀kalẹ̀. Nínú ìsìn wa òwúrọ̀ ìní, bàbá a fẹ́ rí yín láàrin wa, ẹ wá gbàkóso gbogbo. Níparí ìsìn náà ká lóhùn ọpẹ́ ní iwájú yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà Olúwa. Aláṣẹ ọ̀run, fàṣẹ sí ìtọrọ àti ìbéèrè wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. A máa tẹ̀síwájú nígbà tí a máa kọrin ọpẹ́, ìdáwó, ìjẹ́wọ́ oore àti májẹ̀mú nípa kíkọrin láti inú ìwé orin Kérúbù àti Séráfù 120, jí ọkàn mi dìde láyọ̀. Ọlá rẹ̀ bèrè orin.
ọpẹ́. Alápálá tó làbú ayé já. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun. Ọ̀kan ṣoṣo àjànàkú tó mi gbó jìkìjìkì. Àwa yìn yín lógo. A fi ìyàn lópin fún yín. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ lórí àwọn èso wa tó ń ṣe àjọ̀dún nínú ọdún yìí. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Àwa yìn lógo fún ọ̀rọ̀ ọ̀fẹ́ àánú yín. Gbogbo àwọn unit tó wà nínú ọgbà yìí, nínú agbo mímọ́ yìí, àlàáfíà ó jọba. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Ògo ni fún orúkọ yìí lórí àwọn àgbààgbà àjọ. Yorùbá Jésù àfihàn lọ́gbìnrin fún orí ẹnì kọ̀ọ̀kan wa pé àpò Olúwa ó dájú lórí wọn. Àlàáfíà jọba, ìfẹ́ jọba, ìṣọ̀kan jọba. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Mímọ́ mímọ́ ológo jùlọ. Ayọ̀ ológo lórí àwọn tó lọ ìrìn àjò. Ní ìgbàgbọ́ pé wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Àwa fi àti ògo àti ọlá fún yín lórí bàbá wa tí ó dá ẹ̀mí rẹ̀ sí, tó wà láyé tó wà láàyè, tí ń ṣe bàbá wọn lórí ìjọ. Wọ́n wà láyé, wọ́n wà láàyè. Àlàáfíà jọba. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. A yìn lógo lórí bàbá wa Fákáyẹ. Ìdílé bàbá gbá àpòlú adájú lórí wọn. Ìfẹ́ rẹ̀ pọ̀ ṣọ̀kan ó jọba. Iṣẹ́ ara àti ẹ̀mí tó fi sílẹ̀ ó jẹ́ kó tẹ̀síwájú. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Mímọ́ mímọ́ ológo jùlọ. Bàbá wa Abídòyè tí í ṣe olórí kẹ́rù sẹ́ráfù ní gbogbo àgbáyé. A yìn lógo lórí ìdílé wọn pé ààbò Olúwa jọba, àlàáfíà jọba, ìṣọ̀kan jọba. Ó gba gbogbo ògo. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Àwa wá fi Nàìjíríà lọ́wọ́ ti ṣe ìlú Èkó yìí. Ó jẹ́ kí àlàáfíà jọba. Nítorí ìrọ̀rùn kí ni ìrọ̀rùn ẹyẹ. Kò sí bí sábà ṣe lè funfun tó kí dúdú díẹ̀ máa wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n agbẹ́pẹ́ ẹgbà àkóso, ẹgbà àjọba. Àlàáfíà jọba, ìfọ̀kànbalẹ̀ jọba. Ògo Olúwa farahàn tí orílẹ̀-èdè. Olúwa wa gbọ́ ọpẹ́ wa. Àmú gbogbo ọpẹ́ wa ní gbogbo ọ̀nà tẹ́ ń gbà dábúrà láyé ẹnìkọ̀ọ̀kan wa. Pé tó bá di tọ́mẹ̀jọ òní, ọpẹ́ pupa yóò pọ̀ jù báyìí lọ. Olúwa wa gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi Olúwa àgbàlá wa. Aláṣẹ ọ̀run pàṣẹ sí àdúrà ọpẹ́ wa kó jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Bàbá wa nípasẹ̀ Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo Ọlọ́run fún oore ọ̀fẹ́ ayọ̀ ńlá ọjọ́ òní àti ìdùnnú látẹ̀ fi fún wa. Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa. Ǹjẹ́ à ń lọ nínú ọ̀rọ̀ rẹ Ọlọ́run ẹ wá bá wa sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ náà Ọlọ́run ẹ ṣí wa níyè. Ọlọ́run iye wa Olúwa jẹ́ kó ṣí. Ọlọ́run jẹ́ káyè nínú ọ̀rọ̀ náà. Kì í ṣe káyè nìkan ṣùgbọ́n ká sì yege ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rẹ́ tẹ́tí kò gbọ́ ìpè.
òkè kankan létí rẹ̀. Jésù ní ọ̀nà ìyè, òtítọ́ tó lè gbà ọ́. Ó máa sọ́nà mìíràn kó lè gbé ọ délé ìyè. Àfọ̀nà mímọ́ tí Jésù là. Òun lọ́nà ìyè. Wá o, wá ọ̀rẹ́, wá ká sí Jésù. Ọ̀nà ìwà mímọ́ lèyí o, ọ̀rẹ́ mi wá ká jọ pàdé. Ọ̀nà ìwà mímọ́ lèyí o, ọ̀rẹ́ mi wá ká jọ rìn. Dámúso ọmọ ìgbàlà, Jésù ló gbà ọ́ yẹ. Tó pè wá sínú ọkọ̀ ìgbàlà, èyí tó kàn fáráyé. Wá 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 wá, wá ká sí Jésù. Ọ̀nà ìwà mímọ́ lèyí o, ọ̀rẹ́ mi wá ká jọ pàdé. Ọ̀nà ìwà mímọ́ lèyí o, ọ̀rẹ́ mi wá ká jọ rìn. Ọ̀rọ̀ kan ló ń làjà láàrin ènìyàn tó lọ́rùn. Ọ̀rọ̀ kan ló ń làjà láàrin ènìyàn tó lọ́rùn. Ọ̀rọ̀ ọmọ Mèrí ni. Ọ̀rọ̀ kan ló ń làjà láàrin ènìyàn tó lọ́rùn. Ó ti wà látètè kọ́ ṣe o. Ọ̀rọ̀ kan ló ń làjà láàrin ènìyàn tó lọ́rùn. Ọlọ́run ló ń bèrè. Ọ̀rọ̀ kan ló ń làjà. Pípẹ́ta ni yóò lọ sí ayé. Kẹ̀kẹ́ pa kẹ̀kẹ́ o. Ọ̀rọ̀ kan ló ń làjà láàrin ènìyàn tó lọ́rùn. Kẹ̀kẹ́ pa kẹ̀kẹ́ o. Ọ̀rọ̀ kan ló ń làjà láàrin ènìyàn tó lọ́rùn. Ṣùgbọ́n ẹnìkan dáhùn. Ọ̀rọ̀ kan ló ń làjà. Ó ní ẹ̀mí nìyí lámì bàbá. Ó ní mo ti ṣe tán. Ọ̀rọ̀ kan ló ń làjà. Wọ́n lọ ṣàtúnṣe. Ọ̀rọ̀ yìí ni Jésù Kristi. Ó wá gbàrà ìlà. Ó farada ìṣẹ́ o. Ọ̀rọ̀ bí mi ò rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We thank God fún oore ọ̀fẹ́ ayọ̀ ńlá tí wọ́n fún wa lénìí. for this grace of great joy. Òní Sunday kẹta síwájú bíbọ̀ Kristi Olúwa wa. Today is the third Sunday before Advent. A yin Ọlọ́run lógo pé ó ṣojú ẹ̀mí mi, ó ṣojú ẹ̀mí rẹ. We give God the glory that we are alive to witness it. Bákan náà, a dúpẹ́ fún ayọ̀ ńlá dídá àṣẹ apadà lénìí. And we also thank God for the joy of restoration of flags, Nínú èyí tí ó jẹ́ májẹ̀mú ayẹyẹ ńlá nínú ìjọ wa yìí. which is a great covenant of celebration in our church. A sì dúpẹ́ pé májẹ̀mú náà kò yẹ̀. And we thank God that the covenant stands still. Nígbà tí a ó dá àṣà náà padà, When we'll be returning the flag, a dúpẹ́ pé a ò ṣe nídoríkodò. we thank God our heads were not bowed. Ìjọ Ọlọ́run àti ìdílé wa a ò wà nínú ìkorò ẹkún. The church and our homes are Ẹ jẹ́ ká happy. yin Olúwa lógo. Let us praise the Lord. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run So also we thank God fún conference tí àwọn bàbá wa lọ ṣe ní orílẹ̀ Ẹ̀gbọ́n. for the conference currently going on in Wípé ó yọrí sí Olilegbon ayọ̀ àti àlàáfíà. that is going on well and in A peace. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ti dé. We thank God for those that are back. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí yóò dé láyọ̀ àti àlàáfíà. We also thank for those that will arrive Ọlọ́run safely. kó gba ọpẹ́ wa yìí pẹ̀lú. May the Lord accept our thanksgiving. Lénìí, Today, a ní ọ̀rọ̀ kan láti yanjú. we have a word to settle. Ọ̀rọ̀ tí a fẹ́ yanjú yìí, And this matter we want to settle ó jẹ́ ohun tó ṣe pàtàkì. is very important. Ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì yìí, This important matter ó jẹ́ ohun tó ṣe kókó. is what is important. Bí ọ̀rọ̀ yìí ṣe ṣe kókó yìí, As it is tough, ó jẹ́ ohun tó jẹ Ọlọ́run lógún. it is what is dear to God. Bí ọ̀rọ̀ yìí ṣe jẹ Ọlọ́run lógún yìí, Dear as it is to God, ó ṣe ohun tó jẹ́ ọ̀ranyàn nínú ayé wa. it is what is necessary in our lives. Nítorí náà lónìí yìí, Therefore, today tí a bá wá síbí yìí, that we are here, tí a bá ní àfẹnukò, if we don't have an agreement tí a yanjú ọ̀rọ̀ yìí rárá, and we don't settle this matter, yóò kù díẹ̀ káàtó
it will be incomplete. yóò sì jẹ́ ọgbẹ́ ọkàn gidigidi. And it will be something of deep sorrow. a sì mọ̀ pé kò sí àkókò púpọ̀. And we know there is not much time. ṣùgbọ́n mo rọ̀ wá gidigidi. I want to appeal to us wípé àbá fi àkókò kékeré yìí. that this little time we have, àbá yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run. we should surrender it to God. kó jẹ́ pé àkókò pàtàkì tó ṣe pàtàkì jùlọ. So that it is the most important time, kó jẹ́ ìwúlò ká jẹ́ kí àkókò yìí kó wúlò. that this time should be useful, láti jẹ́ pé a yanjú nǹkan tó pa àwa àti Ọlọ́run pọ̀. so that we can resolve what concerns us and God. torí pé nǹkan kan pa àwa àti Ọlọ́run pọ̀. Because there is something between us and nǹkan God. kan wà láàrin Ọlọ́run àti àwa. There is something between us and tí God ó di dandan ká yanjú rẹ̀. that we must settle. ẹnikẹ́ni tí ò bá gbìyànjú Whoever does not try láti fi àkókò yìí yanjú ọ̀rọ̀ yìí. to use this time to settle this bíbélì matter, pè ẹni náà ní the Bible calls such a person aláìgbọ́n. an ignorant nítorí person. náà Therefore, irú ìpàdé yìí in this gathering ó máa ń jẹ́ ìpàdé láàrin ọlọ́gbọ́n is a meeting between the wise àti aláìgbọ́n. and the unwise. irú ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí And this kind of matter ó jẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n is that of the wise àti aláìgbọ́n and the ignorant pẹ̀lú Ọlọ́run tó ṣẹ̀dá wọn. with God that created them. kí ni ọ̀rọ̀ tá à ń sọ nípa rẹ̀ yìí? What are we talking ó about? ní kókó ọ̀rọ̀ ìwàásù èní Is the important theme of today wípé that bíbọ̀ Jésù ti dé. the coming of God is near. àwọn kan máa sọ pé ó súnmọ́ etílé. Some are saying it's near. ohun tó súnmọ́ etílé ni wípé What is near is èèyàn bọ̀ wá sísan yàtú sísun lérè bí. somebody is coming to Sonya ó ti Sule dé here Òṣòdì. and he has gotten to wọ́n ló ti Oshodi. fẹ́ẹ̀ dé. They will say he's near. èèyàn lè wà ní Sẹ̀lẹ̀. Somebody may be at wọ́n ló Sele. ti fẹ́ẹ̀ dé bí. They will say he's near. téèyàn bá wà ní Maitu nígbà míì. Sometimes when you are at my á ní òun ti two, fẹ́ẹ̀ dé chọ́ọ̀chì. you will say you are almost in the church. ṣùgbọ́n ohun tí à ń sọ nípa rẹ̀ ní But pé what we are talking ilé about, Jésù náà ń sọ nípa rẹ̀ the yìí. coming of Jesus we are ó talking ti about, wọlé dé. has entered. ó ti wọlé dé. It has entered. kókó ọ̀rọ̀ òní wá ní wípé And the theme of kí ni today, ìmúrasílẹ̀ rẹ how prepared are you pẹ̀lú bíbọ̀ Jésù yìí? with the coming of kí Christ? ni ìmúrasílẹ̀ rẹ What is your pẹ̀lú preparation bíbọ̀ rẹ̀? with his coming? ìmúrasílẹ̀ rẹ Your ó ní preparation í ṣe pẹ̀lú ọgbọ́n rẹ. has to do with how wise you are. àìmúrasílẹ̀ rẹ Your ó unpreparedness túmọ̀ sí àìgbọ́n rẹ. means you are ignorant. ẹ̀yin ènìyàn Ọlọ́run Brethren, mi ò bú ẹnikẹ́ni fi aláìgbọ́n ni ẹnikẹ́ni. I'm not abusing anybody that ṣùgbọ́n mò somebody ń is sọ gẹ́gẹ́ ignorant. Bíbélì ṣe gbé kalẹ̀. But I'm saying it as the Bible nípa ẹ̀kọ́ tá a establishes. kà ní òwúrọ̀ yìí. According to the lesson we nípa read àwọn today wúndíá mẹ́wàá. about the 10 a virgins, ṣe àkàwé wúndíá mẹ́wàá wọ̀nyí. we were shown this analogy èyí tí wọ́n pàdé ọkọ ìyàwó. that came to meet the a bridegroom. lo àpèlé méjì fún àwọn mẹ́wàá yìí. And these 10 were described àpèlé in two àkọ́kọ́ words. ni wípé The first was àwọn márùn tó gbọ́n the first wise ones àti àwọn márùn tí kò gbọ́n. and the 5 foolish ones. àwọn tí wọ́n gbọ́n yìí The wise ones wọ́n yàtọ̀ sí àwọn tí ò gbọ́n o. were different from the ṣé ẹ foolish sọ pé ones. àwọn tí ò gbọ́n And you know the foolish wọn ones jọ àwọn tó gbọ́n. are not like the wise ènìyàn ones. Ọlọ́run Brethren, kí ni àpèlé tiẹ̀ nínú ọ̀rọ̀ yìí? what is your ṣé description ọlọ́gbọ́n here? ni ọ́ ni Are you among the àti wise aláìgbọ́n or the lórí pé ignorant? bíbọ̀ Jésù Kristi Because the coming of Christ ó ti dénú ilé o. has entered. ìwé tí a kà lẹ́nìí The lesson we ìwé read, Mátì orí karùndínlọ́gbọ̀n. Matthew ẹ jẹ́ tó 25. bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní rẹ̀. Let's start from verse lásán 1 yẹ ẹsẹ̀ ọ̀rọ̀ yìí wò. so that we can káwá establish wo this ibo la wà and realize where nínú we are ọ̀rọ̀ yìí in this àti matter pé ibo la fẹ́ gbé ọ̀rọ̀ yìí kà. and where do we go from lónìí here ká tó lọ sí ilé. today before we go ẹ home. bá mi kà á. nígbà náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá a mẹ́wàá ó fi ìjọba ọ̀run wẹ́rú díẹ̀ mẹ́wàá. tí ó mú fìtílà wọn wọ́n mú fìtílà wọ́n wọn. sì jáde lọ ìpàdé ọkọ ìyàwó wọ́n jáde lọ pàdé ọkọ ìyàwó. márùn nínú wọn ṣe ọlọ́gbọ́n fìtílà wọn ni iná ẹ̀mí wọn. Their lamp was their spiritual fìtílà life. fìtílà wọn ni òdodo wọn. Their lamp is their righteousness. fìtílà wọn ni ìmọ́lẹ̀ wọn níwájú Ọlọ́run. Their lamp is their goodness ó before ní wọ́n God. mú fìtílà He wọn. said they took their lamps wọ́n sì lọ pàdé ọkọ ìyàwó. and they went to meet the nítorí pé bridegroom. ọkọ ìyàwó ń bọ̀. Because the bridegroom cometh. ọkọ ìyàwó ń bọ̀. The bridegroom cometh. ọkọ ìyàwó ti dé. And the bridegroom is ilé here. rẹ̀ ti wọlé tán. And his coming is near. ìmúra ènìyàn. Man's preparation, ìmúra wúndíá mẹ́wàá yìí. preparation of the ó ní láti virgins, lọ dúró dé. you have to wait for láti him pàdé ọkọ ìyàwó. to meet the bí wọn kò bridegroom. tilẹ̀ mọ àkókò. When you don't know the bí wọn kò time, tilẹ̀ mọ ìgbà. though they knew not the tí ọkọ season, ìyàwó yóò wọlé dé. that the bridegroom will ṣé come in. láàárọ̀ ni yóò dé ni. Will it come in the ọ̀sán ni trouble ọkọ ìyàwó dé or in ni. the afternoon alẹ́ ni ọkọ ìyàwó or lóde at ni. night? kò sínú inú ìmọ̀ wọn. It's not in their a ò knowledge. fi hàn wọ́n. They were not shown. bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹnikẹ́ni nínú wa. None among a ò us. mọ ìgbà tí ọkọ ìyàwó yóò dé. We don't know when the bridegroom will come. Either in the tàbí
afternoon or at a ò night. mọ àkókò náà. We don't know the a ò mọ time. ìgbà náà. We don't know the ṣùgbọ́n tó time. dájú lójú ni wípé. But what I'm sure ohun tó ṣe is, kókó jùlọ. what is ohun tó important ṣe is pàtàkì. what is àti ojú necessary kò lè ṣàlàyé mọ́ ṣẹlẹ̀. and what cannot ó but ní wípé happen ọkọ ìyàwó ń bọ̀. is that the bridegroom ọkọ ìyàwó comes yóò dé. and that the wọ́n bridegroom mú will come. fìtílà wọn. They took their láti lọ lamps pàdé rẹ̀. to meet him. ṣùgbọ́n ibi tí ọgbọ́n wọn ti gbé bẹ̀rẹ̀. But where their knowledge ó ní started, wàásù kí ló sọ màdàm. márùn nínú wọn ṣe ọlọ́gbọ́n márùn ṣe ọlọ́gbọ́n. márùn sì ṣe aláìgbọ́n. márùn ṣe aláìgbọ́n. àwọn tó ṣe aláìgbọ́n mú fìtílà àwọn wọn tó ṣe aláìgbọ́n wọ́n mú fìtílà dání. wọn kò sì mú òróró lọ́wọ́. wọn ò mú òróró dání. they didn't take the oil for the ẹgbẹ́ lamp. ọ̀rọ̀ yìí wọ́n mú Listen fìtílà to dání. this. They took their lamp. kì í ṣe pé wọn ò ní fìtílà. It's not that they didn't have the fìtílà lamp. ń bẹ ní ọwọ́ wọn. They had their mọ lamp, òróró ò sí ní ọwọ́ but wọn. there was no oil. fìtílà ń bẹ ní ọwọ́ wọn. They had their lamp, òróró kò sí ní ọwọ́ wọn. but no oil. wọ́n sì fẹ́ dúró de ọkọ And they ìyàwó. want to wait for the àwọn bridegroom. márùn yìí la pè ní aláìgbọ́n. These are the wise, ṣùgbọ́n foolish àwọn márùn ones. tó kù But yìí. the Àwọn remaining ọlọ́gbọ́n wise mú ones, òróró márùn ọlọ́gbọ́n mú òróró. nínú the wise kólòbó ones had sínú oil. kólòbó pẹ̀lú fìtílà wọn. pẹ̀lú fìtílà wọn. nígbà tí ọkọ àwọn ìyàwó kan mú fìtílà. Some had lamps, wọn ò mú òróró. had no oil. àwọn kan mú òróró. Some had wọ́n oil, mú pẹ̀lú fìtílà. and with their lamps. wo àárín yìí. This ìwọ ènìyàn ọlọ́run. woman of ṣé God, o ní fìtílà lọ́wọ́. do you have your lamp? ṣé òróró ń bẹ pẹ̀lú rẹ̀. And is there oil in àbí it? fìtílà lásán ló gbé Or you dání. are just holding the lamp? fìtílà rẹ lè jẹ́ ẹ̀sìn rẹ. Your lamp may be ṣùgbọ́n your tí kò sí Kristi religion, nínú rẹ̀. but no Christ in fìtílà rẹ it. lè jẹ́ aṣọ àdúrà rẹ. Your lamp may be your prayer fìtílà rẹ lè garment, jẹ́ ìṣọ́ òru rẹ. or your ó lè vigil, jẹ́ ìlọsókè lọ́sódò rẹ. or you're going up and fìtílà rẹ down, jẹ́ ìṣe ìsìn rẹ. or your worship. láì sinmi láàárọ̀. No rest in àti the láì sinmi morning ní alẹ́. or at ṣùgbọ́n night, tí kò wà ní ìbámu pẹ̀lú ọlọ́run. but it's not in wọ́n appropriation mú with fìtílà God. wọn. They took their ṣùgbọ́n lamp, kò mú òróró dání. they had no oil. wọ́n sapá wọ́n ja ìjàkadì. They were wọ́n struggling, sa ipá wọn. they were using their wọn power, kò dé ẹ̀kún ìwọ̀n. but they were not up to wọn kò dé measure. ẹ̀kún ìwọ̀n. But they didn't kò measure bá up. ronú sí ọ̀rọ̀ yìí. This lamp we're kì í ṣe talking about, káwọn náà mú fìtílà dání. it was not that they didn't hold their òróró ni lamp, wọn ò mú. they didn't hold the wọn ò oil, mú ọ̀rọ̀ ọlọ́run. they didn't hold the word wọn ò of mú God, ìfẹ́ ọlọ́run. they didn't do the love wọn ò of mú God, àṣẹ ọlọ́run. they didn't do the wọn ò authority mú of ìwà God, ọlọ́run. they didn't take the wọn ò mú behavior ìfẹ́ of God, ọlọ́run. they didn't take the wọ́n word kórìíra of God, ọmọnìkejì. they didn't love wọ́n their hùwà neighbors, ẹ̀gàn. they were wọ́n hùwà deceitful, ìtọ́. they were wọ́n hu ìwà ungodly, ìyẹ́. they were wọ́n kún fún unfit, ìwà ìríra. they were wọ́n kún fún undeceptive, wọ̀bìà. they were wọ́n kún fún selfish, èérí. they were fìtílà dirty, lásán ni wọ́n ní. they only had ṣùgbọ́n the wọ́n kọ̀ lamp, láti ní òróró. but they didn't have oil. wọ́n jẹ́ aláìgbọ́n. They were unwise. kí ló mú dání. What are you o holding? gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ yìí lónìí. You must settle this matter o ní today. láti yanjú ọ̀rọ̀ yìí You lónìí. need to settle this Torí matter pé today because Jésù Olúwa wa. Jesus our ó Lord dé tán. has come. márùn-ún mú fìtílà tiẹ̀. 5 had lamps ó wá mú òróró dání. with oil. òróró rẹ̀ ní ìfẹ́ ọlọ́run ní ṣíṣe. Their oil is the love of God. òróró rẹ̀ ní àìsàn àgàbàgebè. It's not being deceitful. òróró rẹ̀ ó ní àìṣẹ̀tẹ̀ pẹ̀lú ọlọ́run. Their oil is not deceiving òróró God. rẹ̀ ó ní ìwà rẹ̀ sí ọmọnìkejì. Their oil is how they relate òróró with rẹ̀ their ó ní neighbors. pé kò da ìjọ́rú kò da ayérú. Their oil is not òróró scratching rẹ̀ the ní pé church or kò the fi ayé world. rẹ̀ ní ọmọnìkejì lára. They did not òróró inconvenience rẹ̀ ní pé others. kò fi ìrìn àjò rẹ̀ gbomijẹ́ lọ́wọ́jú ẹnìkejì. Their oil is they didn't make ó others mú sad, òróró dání. though they had nítorí pé ó oil, jẹ́ ọlọ́gbọ́n. because they ó were fẹ́ wise. ọlọ́run rẹ̀. They love their tìlùtìlù God àti gbogbo àyà rẹ̀. with all ó their sì fẹ́ might, ọmọnìkejì rẹ̀. and they love their gẹ́gẹ́ bí ara neighbors rẹ̀. as mọ́mì kí ló themselves. ṣẹlẹ̀. nígbà tí ọkọ ìyàwó pẹ́ nígbà tí ọkọ ìyàwó pẹ́ gbogbo wọn tò gbé ó pẹ́ wọ́n tó gbé. wọ́n sì sùn. pípẹ́ rẹ̀ ni pé ẹnikẹ́ni kò mọ àkókò tí yóò dé. Because nobody knows when wọ́n he ti will dé come. tipẹ́tipẹ́. They had arrived wọ́n ti ń early. retí rẹ̀. They've been expecting àwọn him. wọ̀nyí ń retí ọlọ́run. They were expecting àwọn God. wọ̀nyí wọ́n retí bíbọ̀ Kristi. They were expecting the coming of ní ẹnu Christ. iṣẹ́ wọn. At their àwọn work, èèyàn wọ́n mọ̀ wọ́n wípé people knew them that ẹni bí ojú ọlọ́run ni. that these are like ìríjú God. ọlọ́run ló ń ṣe. These are ministers nítorí of pé God. òun retí ọlọ́run rẹ̀. Because they were expecting kò ní their jẹ́ God. kó hùwà ìbàjẹ́. They didn't ó misbehave. retí ọlọ́run rẹ̀. They are expecting their kò ní God. jẹ́ ẹni búburú. Not wicked ó ní people. wọ́n pẹ́. They said they ọkọ delayed. ìyàwó pẹ́. The Wọ́n bridegroom retí delayed. rẹ̀. They were wọ́n expecting sì ń him. tò gbé. And they were ìtumọ̀ dozing. ìtọ̀gbé yìí ni wípé This dozing wọ́n sì is ń dúró. they were wọ́n sì ń waiting. dúró. Yet wọ́n ń waiting dúró pé They were ọkọ waiting ìyàwó sà ń bọ̀. that the bridegroom ọkọ will ìyàwó come. sà ń bọ̀. The bridegroom will ìjọ gbàgbọ́ come. pé ọkọ ìyàwó ń bọ̀ bí. Do you believe the bridegroom will ṣé o come? gbàgbọ́ pé ọkọ ìyàwó ń bọ̀. Do you believe the wọ́n bridegroom gbàgbé will o ti come? Psalm 1 sọ.
Don't forget what Psalm 1 says. ó ní It says ní dúdú ó ní àwọn tí wọ́n dúró. that those who wait, Ó ní wọn kò gbọdọ̀ dúró nínú ẹ̀gàn. they must not wait Bẹ́ẹ̀ in ni wọn kò gbọdọ̀ deceit. jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Yet they must not wait with the Bẹ́ẹ̀ ni deceitful. wọn kò sì gbọdọ̀ dúró ní àwùjọ àwọn aláìṣòdodo. I must not gather with the Ṣùgbọ́n ungodly. wọ́n gbàgbé wípé Don't forget ṣé ìwọ that. ń retí báyìí? Are you waiting? Ìjẹ́ ìrètí rẹ? Your Ìjọ ń dúró expectation. nínú rẹ̀? Are you Ó waiting ní in wọ́n it? dúró. They said they waited. Wọ́n dúró. They Wọ́n sì waited. ń tòògbé. And they were Ìdúró dozing. wọn ni wípé Their waiting wọ́n ní means sùúrù. they were Wọ́n patient. farabalẹ̀. They were Wọ́n mọ̀ pé considering that, yóò tilẹ̀ pẹ́. that even if he yóò tarries, dé. he will come. Yes, ma'am. ṣùgbọ́n láàárọ̀ ọ̀gànjọ́ Láàárín ọ̀gànjọ́, igbe ta igbe sókè ta sókè wípé wípé wò ó wò ó ọkọ ìyàwó ń bọ̀ ọkọ ìyàwó ń bọ̀ ẹ jáde lọ ìpàdé ẹ rẹ̀. jáde lọ pàdé rẹ̀. Igbe ló jí wọn. It was the noise that woke them up. Jésù ń bọ̀ Jesus is coming. yálà lọ́sàn tàbí lóru. Either in the afternoon or at Ẹnì night. kankan kò mọ̀. Nobody Ó ní knows. ṣùgbọ́n ní ọ̀gànjọ́, He said, but at midnight, ọ̀gànjọ́ ló jẹ́ it was at midnight. nígbà tó bá wọn lójijì. It came Ó suddenly. bá wọn nígbà tí wọn ò lérò tẹ́lẹ̀. They were not expecting Ó bá wọn it. nígbà tí wọn ò fọkàn sí. It was when they were least Nígbà tí wọn expecting. tiẹ̀ mọ̀ pé àsìkò tí yóò dé nìyẹn. They didn't even know it was the Ìgbà táwọn time. gan fojú sọ́nà fún. When some were Tí wọ́n ń expecting retí. than expecting, Kò dé nígbà náà. it didn't come at that time. Nígbà tó fojú sọ́nà sí. When you Tí expect ò ń retí. that you are expecting Jésù ń bọ̀ náà ni. that Jesus is Wọ́n coming, ìwàásù Jésù yìí. this Wípé Jesus Jésù ń bọ̀ yìí. that is coming, Nígbà tí mo wà ní kékeré. when I was Tí mo small, lọ sílé ìwé. we're going to Ní school Ìbàdàn. in Ibadan. Àwọn Tímótì méjì kan wà. There were two Timothy's. Tímótì méjì yìí. These two people, Wọ́n ti kéde ìrere pé. they've been evangelizing that Jesus is Tímótì coming. àkọ́kọ́. The first Wọ́n pè ní Timothy, Tímótì Ọ̀bádáre. they were calling him Timothy Timothy Obadari. Ukeji. The second Wọ́n pè ní Timothy, Tímótì Ìyàndá. Timothy Ayonda. Ẹnu wọn ni wọ́n ti kọ́kọ́ máa ń gbọ́ wípé. It was through them Jésù ń bọ̀. that I heard that Jésù Jesus bẹ́ẹ̀ is dé. coming, that Jesus Jésù is ò ní soon pẹ́ come. dé. Jesus is Ẹ wo almost àsìkò here. náà sísìn. Look at them till Ṣùgbọ́n now. nígbà tí Jésù ó dé. But when Jesus will Ó ní come, ariwo ta lọ́gànjọ́ òru. that there was noise at midnight. Ariwo ta lọ́gànjọ́ òru. There was sudden Wọ́n wá noise. tají lójijì. They woke up suddenly. Wípé ha The how ẹni tá à ń retí náà. the person we are Ó ti expecting dé. has come. Ẹni tá à ń retí náà. The person we are Ó ti expecting wọlé dé. has entered. Wọ́n tají. They woke up. Wọ́n kúrò lójú oorun wọn. They left their sleep. Ìwọ náà láti dìde báyìí. You must rise now. Ẹ̀mí rẹ láti dìde báyìí. Your spirit must Ọkàn rẹ rise. láti dìde báyìí. Your mind must rise. Wípé That lótìtọ́ àti lódodo. in truth and in Òun ni deed, Jésù Kristi. that Jesus Òun ló Christ ti wọlé dé. has Tá a entered. bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ When we look at what nínú ayé happened káàkiri lónìí. in the world Ó today, sọ àwọn àmì fún wa. it shows us some Èyí tí yóò signs ṣẹlẹ̀ that will happen nípa bíbọ̀ Jésù Kristi. about the coming of Ó ní Christ. àwọn àmì He wọ̀nyí. said these Ó ní kò lè signs, ṣe àìṣẹlẹ̀. they cannot but happen. Orílẹ̀-èdè In yóò dìde sí nations orílẹ̀-èdè. rise against Ṣé bí wọn nations. náà ti fojú rẹ rí? You can see it. Ó ní bàbá He said the father àti ọmọ and the child, ìpínyà yóò dé láàrin wọn. there will be separation Ṣé among fojú rẹ them. rí? You have seen Ó it. sọ nípa àjàkálẹ̀ He àrùn. talked about Ó pandemic, tẹnumọ́ púpọ̀. that people Ó will sì die. fẹ́ mọ́ wọn létí. And he was A telling rí them, àjàkálẹ̀ àrùn àbá òrí. are we not seeing the Ṣé gbogbo pandemic? ẹ̀kọ́ láti rí ni? This we have A ò seen. rógun lọ́tún. We have not seen Àbí wars a ò on that. rógun lọ́sì. Are we not seeing Èwo wars on the Bíbélì sọ left? nípa rẹ̀. The Bible talks Nípa about àmì it, bíbọ̀ Kristi. about the coming of Èyí tí kò Christ tí ì ṣẹ. that has not Èwo ni ò happened, tí ì ṣẹ nínú rẹ̀? which has not happened. Nítorí náà èyàn Ọlọ́run. Therefore, brethren, Àmì wọ̀nyí ti hàn. these signs have shown Àpẹẹrẹ náà ti wọlé. that Jesus Ó has ti wò entered wípé to show that Jésù Kristi Jesus ó Christ ti dé o. has come. Jésù Kristi Jesus Christ ó ti dé o. has come. Nígbà tí bàbá ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. When our father was talking this Nínú morning rédíò. and on the Wọ́n radio, ṣe àkàwé kan fún wa. he gave us a Wọ́n ní comparison oníkálukú. about Òun everyone ló ní gbèdéke ọjọ́ tiẹ̀. that you have your own defined time. Àwọn kan Jésù tí wọ́n ti dé. Some Jesus has for, Wọ́n ti lọ. they have gone. Wọ́n ti sípò padà. They have changed places. Ẹnikẹ́ni Anybody ló ní àkókò tiẹ̀. has his own Yóò time lọ ní àkókò rẹ̀. and will go at his Nígbà own tí time. àsìkò rẹ̀ bá dé. When your time Jésù comes, rẹ̀ lè dé nígbà náà. your Jesus may come Ẹ̀yin then. ènìyàn Ọlọ́run. Brethren, Ìgbàkúgbà ló lè jẹ́. it can be any time. Ó lè jẹ́ 33. It may be Bí ti 33rd Jésù ṣe jẹ́. that Jesus Ìyẹn lè came. jẹ́ 40. Yours may be Ó lè 40. jù bẹ́ẹ̀ lọ. It may be more. Wọ́n bí oníwàásù ní ṣe wí. As the preacher Ó said, ní ìjọ tí Jésù ti kú. says since Jesus Ní died 33. at 33, Ẹnikẹ́ni tó bá anybody di 34 years. that is 34 Over time ló ní. is spending over Ìwọ time. tó ń lo 50. If you are Ìwọ 50 tó ń lo 60. or 60 70 àti 80 àti or 90. 70, 80, Over 90, time ní lẹ́yìn 33. you are spending over Ó time kàn after sọ nípa rẹ̀ 33. ni wípé What we are saying about it is ìgbàkúgbà at any Ó ní time Jésù Kristi lè dé. that Jesus may Gbọ́ come. àwọn ohun díẹ̀ mẹ́wàá yìí. Look at the 10 Ó ní pé virgins. ta lọ́gànjọ́ òru. The noise came at midnight.
And they woke up, àfihàn kan wá ṣẹlẹ̀ and there was a revelation láti fi hàn to show nínú àwọn mẹ́wàá among the 10, ẹni tó gbọ́n the wise àtẹni tí ò gbọ́n. and the foolish. Kí ni àfihàn nígbà náà? náà ni gbogbo àwọn wúńdíá wọ̀nyí dìde Gbogbo wọn dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe wọ́n wá tó fìtílà wọn ṣe. àwọn aláìgbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé Àwọn aláìgbọ́n wá wí fún àwọn ọlọ́gbọ́n wípé fún wa nínú òróró yín jọ torí Ọlọ́run nítorí Please. fìtílà wa ń kú lọ. ó wá ràn mí lọ́wọ́. Help me. Jẹ́ báwo ló ṣe lè mú mi wọ̀ jọba ọ̀run? How will you take me into the kingdom Ṣé of God? ìgbàgbọ́ bàbá máa ń gba ọmọ làbí? Does the faith of the father save the Ṣé child? ìgbàgbọ́ ọkọ máa ń gba ya làbí? Does the faith of the husband save the wife? Ọ̀rọ̀ bíbọ̀ Jésù Kristi, This matter of coming of Christ, oníkálukú, every individual òní yóò gbé ẹrù rẹ̀, will bear his burden, òní yóò gbé ẹrù rẹ̀, will bear his òní burden, yóò ṣírò iṣẹ́ rẹ̀, will òní yóò send ṣírò out iṣẹ́ reports rẹ̀. about what he has done. Èmi ò ní àkáǹtì fúnṣẹ́ rẹ̀. I won't account for Ìwọ náà ò you, ní àkáǹtì fúnṣẹ́ neither mi. will you account for me. Ọ̀rọ̀ orin wa kan ló sọ. One of our hymns Ó said, ní a ó pàdé létí odò. he said, we'll meet by the Ó ní odò riverside, dídán odò dídán ni. the shining Ó river, ní pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò. among the holy ones. Ó ní a ó sọ ẹrù wa kalẹ̀. We'll bring down our burden. A ó sọ ẹrù wa kalẹ̀. We'll bring down our burden. Gbogbo wa la ó sọ ẹrù wa kalẹ̀. All of us will bring down Ó our jí burden. iṣẹ́ rẹ̀. And you will account, Ó ṣírò iṣẹ́ rẹ̀. you will give Ohun account tí o gbélé ayé yìí ṣe. what you did well Kí ni alive. ìmúra rẹ nípa rẹ̀? What is your Gbogbo preparation? ẹ̀kọ́ tó kọ́. All the lessons you've Gbogbo learned, ọgbọ́n rẹ tó gbọ́n. all your Gbogbo wiseness, ìmọ̀ rẹ tó mọ̀. all your knowledge, Gbogbo ẹ̀bùn tó ní. all your Àti gifts, gbogbo ẹ̀wà tó ní. and all your Kí beauty. ló fi ṣe nígbà tó wà nínú ayé? What did you do with Àti them kí well ni alive? ìmúra rẹ? Yet, what is your Pẹ̀lú ọkọ preparation ìyàwó. with the Wọ́n bridegroom? gbàgbé pé àwọn aláìgbọ́n. Don't forget that the Lọ unwise bá àwọn ọlọ́gbọ́n. went to the wise one. Ẹjọ́ fún Please, mi ní òróró. give me some oil. Torí pé ẹni tí iná rẹ̀ bá kú. Because those that their light Kò goes lè out wọlé. will not enter. Ẹni tí iná rẹ̀ bá tàn. Only those with light will enter. Òbábìnrin rẹ̀ léèrè. You should ask yourself, Ṣé òkú àtùpà ló gbé dání? are you holding a dead Àbí lamp àtùpà tó ń tàn? or a lamp Ṣé that is shining? àtùpà rẹ̀ tanná? Is your lamp Àbí shining àtùpà rẹ̀ ti kú? or is dead? Torí pé àtùpà tó tanná. The lamp that gives light, Ìmọ́lẹ̀. it shows its Òní yóò light wọ ibẹ̀. will enter. Torí ní ibi tá à ń sọ nípa rẹ̀ yìí. What we are talking Ibẹ̀ about, ni fìtílà ni ti ń tàn. that is where the Ibẹ̀ lamp ni shows. ìmọ́lẹ̀ náà ti ń tàn. That is where the light Òkùnkùn shows. kankan kò sí níbẹ̀. There is no darkness Òkùnkùn there. kò sí lè wọ ibẹ̀. No darkness can Nítorí pé kì í enter. ṣe ìlú òkùnkùn. That is not a Àwọn place of ẹni darkness. ìmọ́lẹ̀. It's people of Àwọn ni yóò light. débi ìmọ́lẹ̀. We go into a place Àwọn of ni yóò light. débi ìmọ́lẹ̀ o. There are one that will see Àtùpà wọn ti light. kú. Their lamp has Kò ní died. ìmọ́lẹ̀ mọ́. There was no Wọ́n ti light. bẹ̀bẹ̀ fún òróró. They were begging for Kí oil àtùpà lè bá a tàn. so that their lamp will Ṣùgbọ́n mà shine. ṣe. But Kí ni èsì tí àwọn ọlọ́gbọ́n ṣùgbọ́n fún àwọn àwọn ọlọ́gbọ́n aláìgbọ́n? dá wọn ní ohùn Àwọn ọlọ́gbọ́n ṣe kí ni? the wise one replied, bẹ́ẹ̀ kọ́ Ẹ tún pè ṣùgbọ́n àwọn wo ló dá ṣùgbọ́n wọn àwọn lóhùn? ọlọ́gbọ́n dá wọn the lóhùn wise Ṣùgbọ́n ones àwọn ọlọ́gbọ́n replied, dá wọn lóhùn. wípé Wípé bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́. kí ó má ṣe Ṣé ẹ aláìsí rí fún pé àwọn ọ̀rọ̀ ìjọba Ọlọ́run you see that the matter of the kingdom láàrin of God ọlọ́gbọ́n àti aláìgbọ́n ni? is among the wise and the foolish. Aláìgbọ́n ní èsì lọ́wọ́. The foolish has a Wípé kọ́ reply bá tó fún ìwọ àti èmi. so that it will be not for you and Ìwọ I. náà lọ kó o lọ rà. You to go and buy. Ìwọ náà tọ̀ àwọn tó ń tà lọ. You to go unto the Kó o sellers lọ ra òróró. and buy your Nígbà oil. tí èmi ń rìn When I was walking láì ṣẹ̀tàn níwájú Ọlọ́run mi. truthfully before Nígbà the tí èmi Lord, ń rìn when I was ní walking ọ̀kàn kan àti ìmọ̀ kan níwájú in one Olódùmarè. mind and one heart, Nígbà tí mo wà when I was níwájú aṣẹ̀dá ayé àti aṣẹ̀dá ọ̀run. before the creator of heaven and Láì earth, ṣe ẹ̀tàn àti láì ṣèké. truthfully, Nígbà tí mo gbìyànjú. when I tried, Nígbà tí mo para mi mọ́. when I preserved Kúrò ní myself afẹ́ ayé from all the worldly àti ohun goods ti ara. and things of the Tí mo flesh gbé ohun ti ẹ̀mí dání. and put on the Tí things mo of fi the Ọlọ́run spirit ṣe àkàwé. and use God Tí as mo my sì fi ṣe example àpéwò. and look at Tí it, mo sì what fi to ṣe look up to, àwòkọ́ṣe ìrìn àjò the mi. only one to look up to. Nísinsìnyí, Now, ọkọ ìyàwó dé. the bridegroom has Jáde lọ come. kó lọ ra òróró. Go and buy Sí your àtùpà oil rẹ. for your lamp. Lọ́gán wọ́n dìde. So they Wọ́n got lọ ra up, òróró. they went to buy Ẹ̀yin oil. ènìyàn Ọlọ́run. Brethren, Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ń ka ìtàn yìí. many times we have Wọ́n read ti this ń kà fún story, wa tipẹ́tipẹ́. we have read it before, Ṣùgbọ́n ìtàn yìí. but this Òun ni parable kókó ọ̀rọ̀. is the important Òun ni thing, kókó ìwàláyé. is the important thing of Òun being ni pàtàkì alive. wíwá sáyé. That is the reason for being Láàárín alive. ènìyàn Between man àti Ọlọ́run. and God. Kò bá lo ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Whether you use 100 Kò bá sì years lo ẹgbẹ̀rún ọdún. or 1,000 years, Láì yanjú ọ̀rọ̀ yìí. without settling this Láì matter, yanjú ọ̀rọ̀ yìí. without settling this Láì matter, ní àjọsọ. without having an Láì agreement, ní àfisílẹ̀. without having what to leave Láì behind, ní àdìmú. without having something to Láàárín hold ìwọ on, àti Ọlọ́run. within you and God, Ìwáláyé rẹ. you're coming to this world, Ìwáláyé rẹ. you're coming to Kí this ló world. dúró fún? What does it Kí ni signify? ìpalẹ̀mọ́ rẹ? What is your Kí ni preparation? ìmúrasílẹ̀
ìmúrasílẹ̀ rẹ. What is your preparation Kí ọkọ ìyàwó. for the bridegroom? Olóńgbà gbéyàwó. All we are Wọ́n examining. wá òróró lọ. They went to look for Wọ́n tí oil, wọ́n tó but dé. before they came back, Kí ló ṣẹlẹ̀ màmá? what happened? nígbà tí wọ́n sì lọ rà Nígbà tí wọ́n lọ rà. ọkọ ìyàwó dé Ọkọ ìyàwó dé. àwọn tó sì múra tán bá wọlé lọ sí ibi ìyàwó Àwọn tí wọ́n múra kalẹ̀ tó ń bá ọkọ ìyàwó lọ síbi ìyàwó. wọ́n sì bá lọ sí ibi ìyàwó Wọ́n bá a lọ síbi ìyàwó. a sì ṣí ilẹ̀kùn Ó wọ́n bá a lọ síbi ìyàwó. They went with him to the marriage ceremony. Àwọn ọlọ́kàn mímọ́ bá a lọ síbi ìyàwó. The holy ones went with him Àwọn to tí the wọ́n sọ fún ceremony. aṣọ wọn tó funfun wọ́n bá lọ síbi ìyàwó. Those who washed their Àwọn clothes tí wọ́n clean kì í went ṣe with him ọjọ́ to wọ́n the bá lọ síbi bridegroom. ìyàwó. They went with him to the Àwọn tí wọ́n dúró ceremony. nínú ìlérí ọ̀rọ̀ náà wọ́n bá lọ síbi Those ìyàwó. who stand in the faith Àwọn of tí the wọ́n word, dúró lórí májàmú Ọlọ́run bá lọ síbi ìyàwó. those who stand in the covenant Àwọn of God went wọ̀nyí, with him. These wọn kò ones, fi erí bara wọn jẹ́. they did not fail Wọn kò fi themselves in obìnrin bara wọn the. jẹ́. They did not fail themselves with things of the world. They did not Wọn drink. kò They, rìnrìn were, kúrìn. they didn't Wọ́n night dúró nínú ìfẹ́ maraud. Ọlọ́run. They stood in the Wọ́n love dúró of nínú God. ọ̀rọ̀ Ọlọ́run. They stood in the word of Wọ́n God. dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. They stood in the Wọ́n word dúró of lórí God. ọ̀rọ̀ Ọlọ́run. They stood on the Wọn word kò of sì God. yẹsẹ̀ níbẹ̀. And they didn't fail. Wọn kò yẹsẹ̀ They didn't kúrò fail ní ọ̀nà náà. from the path. Ìdí nìyí. This is Tí why wọ́n fi lè tẹ̀lé ọkọ ìyàwó. they could follow the Ó bridegroom. ní ta làwọn wọ̀nyí bí ìràwọ̀. He said, who are these ones like saints, like stars, before the holy Ó ní throne? àwọn ẹgbẹ́ wo lè yí. Which group Èyí is tí this? àwọ̀ ní aṣọ àlà. Dressed in Ó ní white. gbọ́ wọn kọ hallelujah. They were singing Ó ní hallelujah. orin ìsí ọba wọn. Is the song Ó to ní their àwọn king. èèyàn ti fi àdúrà. These are the ones who have Fún used Ọlọ́run prayer. gbọ́ tiwọn. That God have heard Àwọn them. ìjìjàkadì. These ones Ó have ní fought títí di ọjọ́ ikú. until Ó ní death. nísinsìnyí ní ọ̀run. Now in Ó ní wọ́n wà heaven, ní ayọ̀ lọ́dọ̀ rẹ̀. they are enjoying Àwọn with tí yóò him. tẹ̀lé ọkọ ìyàwó. Those who will follow the Wọ́n gbọ́dọ̀ bridegroom, jẹ́ ẹni tí ó yege. they are the ones that are Àtẹni tó successful. yangàn. And those who are Ẹni tó dúró deceitful, dédé. let them stand Ènìyàn straight. Ọlọ́run. Brethren, Tíkẹ́ẹ̀tì mi. it is Kò fi important ọ̀sìn ìjọba Ọlọ́run o. for heaven, Tíkẹ́ẹ̀tì rẹ. your Kò fi preparation ìjọba Ọlọ́run. will not take you to Àwọn heaven. ọlọ́gbọ́n. The wise, Àwọn ọlọ́gbọ́n. the Wọ́n wise tẹ̀lé ọkọ ìyàwó. follow the bridegroom Wọnú ilé. Kì í ṣe inside. pé wọ́n wọlé nìkan. Not that they entered alone. Wọn ò sílẹ̀kùnlẹ̀. They didn't leave the door Bí open àwọn tó lọ ra òróró. for those who went to buy Bẹ́ẹ̀ the tí wọ́n oil, bá dé. so that when they So come, that wọ́n lè wọlé. so and enter. Ọ̀rọ̀ ìjọba Ọlọ́run ò rí bẹ́ẹ̀. That is not the way of the Wọ́n kingdom nígbà of tí ọkọ God. ìyàwó wọlé tán. When the bridegroom Wọ́n sì entered, tilẹ̀kùn. they locked the door. Ilẹ̀kùn yóò tì. The door will be A ó locked. tilẹ̀kùn ayé lọ́jọ́ kan. We'll lock the door of the A ó earth one tilẹ̀kùn ayé day. lọ́jọ́ kan. We'll lock the door of A the ó earth sì one tilẹ̀kùn day. ọ̀run sílẹ̀. And we open the door of Ènìyàn heaven. Ọlọ́run. Brethren, Ṣé ó wọlé? will you enter? Ṣé ó ráyè wọlé? Will there be space for Èyí ni you? ọ̀rọ̀ tá a ní láti yanjú yìí. This is the matter we Ó have ní to ọ̀rọ̀ tá a gbé settle. síwájú rẹ lónìí. This is the matter Ó ní before ọ̀rọ̀ tá you a gbé today. síwájú mi. This is the matter Ó ní ọ̀rọ̀ tá before a gbé me. síwájú ìjọ Ọlọ́run. This is the matter before the Wípé church of ilẹ̀kùn God. yóò tì. That the door will Nígbà lock. tí àwọn ọlọ́gbọ́n bá wọlé. When the wise have Àwọn tí ò entered, bá rí lé wọ̀. those who cannot Àwọn wọ̀nyí ni enter, wọ́n jẹ́ aláìgbọ́n. they are the foolish Ṣé nínú ones. ọlọ́gbọ́n ló wà? Are you among the Ṣé nínú wise? ọlọ́gbọ́n ni mo wà? Am I among Ṣé the nínú wise? ọlọ́gbọ́n ni ìdílé rẹ wà? Is your family Ṣé among nínú the ọlọ́gbọ́n ni wise? ẹbí rẹ wà? Is your family Nítorí among the pé wise? a ó Because tilẹ̀kùn. we will lock the A ó door. tilẹ̀kùn. We will lock the A ó door. tilẹ̀kùn. We will lock the door. Ọlọ́gbọ́n yóò wà níbẹ̀. The wise will be there. Aláìgbọ́n. The foolish Wọ́n wà ní ẹ̀yìn ilẹ̀kùn. will be behind the door. Mọ́mí fásitì méjì péré ló kù. ní ìkẹyìn ni àwọn wúndíá yòókù sì dé Ìgbà tí wọ́n dé, wọ́n wí pé wọ́n wí pé olúwa Olúwa, Olúwa. sílẹ̀kùn fún wa Mo ń lọ ṣọ́ọ̀ṣì. I go to church. Mo ń gbàwẹ̀. I fast. Mo máa ń gbàdúrà. I also Mo pray. ń sọ̀tọ̀rọ̀ àánú. I give Mo ń alms. sọ̀tọ̀ mẹ́wàá. I pay Wọ́n tithes. mọ̀ mí nínú ìjọ. They know me in the Mo church. jóye. I Mo jóye. am a title Mo jẹ holder. níta. My title, Mo senior special pastor primate apostolic gbogbo ẹ̀. I have all the titles of the church. Olúwa. Lord, Aṣọ́nà ni mí. I was a warding. Akọrin ni mí. I was in the choir. Èmi tí mi ò ń fiṣẹ́ ṣeré nínú ìjọ. I would Mo ń work lu bẹ́ẹ̀sì, mo ń diligently. gbálẹ̀. I sweep and Olúwa. clean. Lord, Ohun náà sì jáde wípé. and the voice came ó out. dáhùn wípé Ó dáhùn wípé. lóòótọ́ ni mo wí fún yín Mo wí fún yín. èmi kò mọ̀ yín Èmi kò mọ̀ yín. Indeed, I don't know you. Ọlọ́run ẹ tóbi o. Lord, you are big. Ẹni tá a ṣe gbogbo eléyìí fún All that we did this for, nínú gósò nínú gbogbo ẹ̀. in traffic and in all, So èmi kò mọ̀ yín. I don't know you. Láti gba kékeré mi Since my youth, tí mi ò yẹsẹ̀ nínú àdúrà. I didn't fail in the Èmi kò church. mọ̀ yín. I don't know Torí you pé because àtùpà rẹ kú. your lamp died. Iná ẹ̀mí rẹ kú. Your spiritual light died. Èmi ò mọ̀ yín. I don't know you. I don't know you. I don't know. Ìwà rò pé o mọ̀ mí èmi ò mọ̀. You think you know me, Oh, but I don't know ṣiṣẹ́ mi. you. You didn't walk, do my work. O ò ṣe tí mo wí. You didn't do what I O said. ò tẹ̀lọ́nà mi. You didn't follow my path. O ń ja àwọn olórí níyàn. You argue with the leaders. O ń da agboru. You scattered the group. Ọ̀rọ̀ ẹ̀yìn ìwọ ni. You gossip. Èké ìwọ ni.
You are also àrékérekè. you are a Gbogbo ẹ̀ conspire. pátápátá tí a kọ sínú bíbélì. All the things written in the Bible, Ó yege nú ẹ̀. you didn't pass any of them. I didn't know you. Mami, last verse kí ló wí? nítorí náà Nítorí náà, ẹ máa ṣọ́nà ẹ máa ṣọ́nà. bí ẹ̀yin kò ti mọ ọjọ́ Sọ fẹ́ tó ẹlẹ́gbẹ̀ẹ́ sọ pé ẹ máa ṣọ́nà. Tell the person next to you, be watchful. Sọ pé ẹ máa ṣọ́nà Be o. watchful. Hey, ẹ máa ṣọ́nà o. Be watchful. Bí ẹ̀yin kò ti mọ ọjọ́. As you don't know the time, Ẹ máa ṣọ́nà o. be watchful. That is the matter Èyí ni ọ̀rọ̀ náà that we want to settle. tá à ń láti parí. And I believe we have settled it Mo dẹ̀ gbàgbọ́ pé a ti yanjú ẹ̀ within our heart nínú ọkàn wa and our conscience. àti ọkàn mi What ẹ̀rí you wa. have heard today, Nǹkan tí a gbọ́ lénìí, what you have heard today, nǹkan tá a gbọ́ lónìí, I believe mo gbàgbọ́ you will have known wà á ti mọ̀ your part. ibi tí ọ̀nà rẹ wà, Your part. wà á ti mọ ọ̀nà Either you rẹ. are wise Bóyá ọlọ́gbọ́n ni ẹ́ or you are foolish. tàbí aláìgbọ́n, Like the Bible said. bí Bíbélì ṣe wí, It's left to you ó kù sọ́wọ́ ẹ to quickly think now. láti ronú ẹ Because kíákíá the coming of the Lord Jesus Christ nítorí ìpadàbọ̀ Jésù Kristi is here. ó ti dé, Is here. ó ti dé, Jesus has come. Jésù ti We dé, have seen it. a ti rí, It is in our generation. ó ti dé, ìgbà tiwa I was ni. discussing with somebody. Mò ń bẹ́ èèyàn kan Last sọ̀rọ̀ week. lọ́sẹ̀ tó He said, kọjá. I even thank God. Ó ní mo tiẹ̀ dúpẹ́ that lọ́dọ̀ if Baba Ọlọ́run Fakeye is alive, tí bàbá Fákẹ́yẹ bá wà will láyé, he also be locked down? ṣé a máa ti òun náà mọ́lé? Will SARS also who came Ṣé somewhere? gbogbo wàhálà SARS yà á He ti said, àwọn but náà Baba mọ́lé? Fakeye has gone. Ṣùgbọ́n bàbá Fákẹ́yẹ ti lọ. We will all go one day. Gbogbo wa la máa lọ́njọ́ We kan. will go one day. A máa lọ́njọ́ kan. Ẹ máa ṣọ́nà. Be watchful Nítorí pé because dídé Olúwa the coming of the Lord ó ti sún mi tílé. is very near. Àdúrà mi sí ọ. My prayer for Àti sí you èmi ti kára mi ní and to pé myself lọ́jọ́ ológo that on that glorious day, ní ọjọ́ ńlá náà, that great day, ohun kò mọ̀ ọ́ the rí. voice that I don't know Tí you, àwọn aláìgbọ́n márùn-ún gbà, that the foolish virgins heard, ohun náà kò ní fọ̀ sí wa. that voice will not speak to us. Ní orúkọ Jésù. padà kò lọ yíwà rẹ̀ gbà. múra sí iṣẹ́ rere ṣe kò lọ múra sí iṣẹ́ rere ṣe. Nítorí wípé ẹ̀kọ́ táyé bá kò má sí àtúnṣe mọ́ o. Ẹ jẹ́ ká ronú o, káyé tó lọ. Gbogbo ènìyàn ó yẹ kí a ronú ayé wa. Olùṣe wáyé, jọ̀wọ́ wá ṣe wáyé fọ́rùn. Olú àgbà wá ṣe wáyé. Olùṣe Ọlọ́run mímọ́, má jẹ́ ká ṣe wá ṣe wáyé fọ́rùn. Ká lè gbọ́ ohùn nílẹ̀. Olúwa ó ṣe ìrẹ̀lẹ̀ lókè ó fò sí adé ìyàn lókè ó. Ẹ jọ̀ọ́ wá tá a ti fún ní Bible portion. Those that have been given the Bible passages, Ẹ jẹ́ ká bọ̀tẹ̀. let's come out. À ń lọ gbàdúrà báyìí. We are going to pray now. Àdúrà wa yìí And this prayer, títóbi jù bẹ̀rẹ̀. the importance of it is Ọ̀rọ̀ tá a jọ sọ lónìí yìí, what we have discussed today. a ó gbàdúrà lé lórí. We'll pray on it. Bọ̀ síwájú àdúrà yìí, But before the prayer, Olúwa ní ká gbàdúrà méjì kan. the Lord said we should do 2 prayer points. Àdúrà yìí, This prayer, gbogbo wa ní àdúrà náà kàn. it concerns all of us. A ó dìde dúró. We'll rise on our feet Nígbà tí wọ́n bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run yìí lọ, while these passages are being read. ohun tí a ó mọ̀ sọ ni wípé What we'll be praying for, Ọlọ́run, the Lord, ogun tó ti ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, all the world that you have conquered for us in this Ọlọ́run, nation, ogun náà má jẹ́ kó pérí mọ́. don't let any rise again. Àtẹ̀mí àti irú ọmọ mi, Both myself and my Olúwa children, má jẹ́ ká bógun lọ. don't let go with any of these Ó words. gbàdúrà wípé You also pray that, Ọlọ́run, Lord, bó o ṣe yanjú wàhálà kúrò nílẹ̀ yìí, as you have cleared all the troubles in jọ this wàhálà má land, jẹ́ kó padà sórílẹ̀‐èdè don't yìí. let any trouble come back Ogun tó into this ṣẹ́gun ìjọ nation. yìí, The word that you have ogun náà má conquered for jẹ́ kó this pérí church, mọ́. don't let it Ògo rise ni fọ́nà again. bàbá àti fọ́nà àti fọ́nà Glory be mọ́. to the Father, to the Son, and the Holy Spirit. Àdúrà, ẹ jẹ́ ká máa Prayer. gbàdúrà. Let's pray. Olúwa, ogun tó ṣẹ́ fún Nàìjíríà, Lord, all the Ogun wars náà you má have jẹ́ kó conquered pérí for mọ́. this nation, don't let them rise again. gbàdúrà pé Ọlọ́run, Pray that God, gbogbo wàhálà àti ìrọ́kẹ̀kẹ̀ all troubles and kẹ́yìn threats Ọlọ́run tẹ̀rí yìí, that you have stepped much wàhálà náà má down, jẹ́ kó tún yọjú mọ́ don't let láíláí. them rise up again. Má wọlé, má jáde, Lockdown, má jáde, má wọlé. being locked down, Olúwa bá wa fòpin sí. let it come to Ẹ an jẹ́ ká end. gbàdúrà yẹn dáadáa, ẹ gbàdúrà yẹn dáadáa. Let's pray well. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa. Let's pray well.
ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú àdúrà náà bá ṣe ń ka ọ̀rọ̀ ọlọ́run yẹn lọ. Let's progress in our prayer as olúwa the bẹ̀ passages have ọ́ been. ogun gbogbo Lord, tó ṣẹ́ mọ̀jẹ̀ kó pérí mọ́. we appeal to you. ní Don't let orílẹ̀-èdè anything you nàìjíríà have yìí conquered for us àti rise níbi again. gbogbo ọlọ́run In this Olúwa, nation and everywhere, káwọ́ ogun náà kò pátápátá stop all these wars ní àrèwá ní gúúsù from the north, from the south, àti nílà oòrùn àti ní ìwọ̀ from the rẹ̀. east, from the west. Ogun má jẹ́ ó jà wá nínú ìlú Don't ìmọ̀ let ọlọ́run. any war Ìyàn má come jẹ́ kó against jà wá. us. Don't let famine Ọlọ́run tó fight jà us. fún wa má fi wá sílẹ̀ má padà Lord lẹ́yìn that wa. fights for us, don't leave us. Fún ìlú yìí ní àlàáfíà. Give this land Fún peace. ibùgbé wa ní àlàáfíà. Give our residents Fún peace. agbègbè wa ní àlàáfíà. Give our neighborhood peace. Àlàáfíà jẹ́ kó jọba. Let peace reign Nínú ilé wa nínú ayé in wa. our homes, in our Níbi lives, gbogbo ní ọ̀nà gbogbo. in all places. And Ọlọ́run at ẹni all. àlàáfíà ni kò ṣe wá. Lord, make us people of peace. Ìnira má jẹ́ ó dé bá wa. Don't let inconvenience Má come jẹ́ on abọ́ us. sínú hílà yìí ló mọ́. Don't let us go into any commotion. Má jẹ́ abọ́ sínú ìjàmbá mọ́. Don't let us go into any Ogun danger. apénipa. Ogun Kidnappers, ajínigbé. Ogun kidnappers, adigunjalè. armed Gbogbo ẹ̀ robbery, pátápátá. A all. ò fẹ́ gbúrò ẹ̀ mọ́ We rárá. don't want to hear of them Ọlọ́run again. lè jìnnà sí orílẹ̀-èdè yìí. Lè jìnnà sí ìlú wa. Drive them away from Bá a our ṣe ń wọlé nation. láyọ̀ ká máa jáde Let láyọ̀. us go in and Bá a come ṣe ń out jáde in láyọ̀ ká máa peace. wọlé láyọ̀. As we go and let's come Ẹnikẹ́ni wa back kó in má fi peace. ara pa. None of us should Àti be àgbà injured. àti ọmọdé. Both young and old, Àtọkùnrin àtobìnrin. both male and Sàmì female. ìyè sí wa lára Give gbàdúrà. us the signs of Kí life. Ọlọ́run kó sàmì ìyè sí wa lára. Pray that God should put on us Àmì the ìyè sign Ọlọ́run of kó sà life. sí wa lára. The Kó anointing of sàmì God ìyè sí to àwọn ọmọ wa lára. mark the last Kó mark sàmì ìyè of sí sign ìjọ of wa life on lára. our church. Ẹni kíkú kan kó má sí láàrin wa. There should no death, nobody should die in our Ẹ̀jẹ̀ midst. Jésù kó máa ṣàn lórí ilé The wa. blood of God should Ẹ̀jẹ̀ Jésù kó flow máa ṣàn on lórí us. ayé wa. The blood of Jesus should Ẹ jẹ́ flow ká on gbàdúrà us. yẹn dáadáa. Let's pray well Wípé kí Ọlọ́run kó jọ ọ́. that the Lord should please Ká má rogun ìdààmú mọ́. stop all commotions. Ilé wa kó wà láìléwu. Our home should be in peace. Kí àlàáfíà kó jọba That lórílẹ̀-èdè. the peace of God should reign in the nation. Má ti dákẹ́ àdúrà o. Don't stop praying. Má dákẹ́ o. Ìwọ náà wo Don't gbogbo stop. ọ̀nà tí Ọlọ́run gbà kó ọ yọ. Look at all the ways God has Gbogbo àdúrà saved Ọlọ́run you. ṣe. All the mercies Nítorí of náà jẹ́ ká God. tún fàdúrà ran wájú lọ́wọ́. Let us pray for the Fàdúrà ran future. oṣù tó ń bọ̀ lọ́wọ́. Pray for next month. Fàdúrà ran ọdún tó ń bọ̀ pàpà lọ́wọ́. Pray for even next year. Fi àdúrà síwájú ìrìn àjò rẹ. Pray for your journey. Fi àdúrà síwájú ìrìn àjò ayé rẹ. Pray ahead of your journey Kí of Ọlọ́run life. kó máa bá ọ lọ. That the Lord should go Kó o with má you. dá ìrìn àjò ìwàláyé So rìn. that you don't walk alone Ẹ in jẹ́ life. gbàdúrà yẹn kó o má dá ìrìn àjò ìwàláyé So rìn. that you don't walk your journey alone. Kó o má bọ́ sínú ewu So that you ìjàmbá. don't go into any danger. Ogun ásídẹ̀ǹtì kọ́lọ̀ kó má jẹ́ kárí. So that you shouldn't be involved in any Sínú accident. omi ni torí òfurufú ni. Either in the water, Àbí on torí air, ilẹ̀. or on Kọ́lọ́run land. kó pa wá mọ́. God should keep Ìrìn àjò us. ọmọ wa kọ́lọ́run kó pa wá mọ́. God should keep us in all our Kó fún wa ní journey. àlàáfíà. And give us Kó fún wa ní peace. ìtura. And give us comfort. Fi ìwòsàn náà wọnú ẹ̀. And give us Gbàdúrà healing. fún ìwòsàn Pray pípé. for healing. Gbogbo tó ń dààmú àgọ́ ara rẹ. All sicknesses. Tó ń dààmú ẹ̀yà ara rẹ. All ailments. Òní ni ọjọ́ náà pé àti àkókò náà. Today is the time and Láti ṣe season àtúnṣe to do a fún ìwọ renewal àti àgọ́ ara rẹ. for you and your Láti body. mú àìlera rẹ kúrò. To remove your Láti gba sickness. ojú rẹ lọ́wọ́ omijé. To save your Àti eyes láti from gba ẹsẹ̀ rẹ tears. lọ́wọ́ ìṣubú. And your legs from Fi sínú fumbling. àdúrà. Put it in prayer. Ọlọ́run. Lord, Ìbá tó kù nínú ọdún the yìí. remaining part of this year, Má mà jẹ́ ń fẹ́ kó parí ẹ̀. don't let me end it with Yàgò ẹ tears. kó gbàdúrà. Pray. Ìbá Open your tó mouth kù and nínú pray. ọdún yìí. The remaining part of Ọlọ́run má this jẹ́ kí year. n fẹ́ kó parí ẹ̀. Lord, don't let me end it Má with jẹ́ kí èmi ó tears. fi korò parí ẹ̀. Don't let me end it with Má jẹ́ kí n fi bitterness. ìdààmú parí ẹ̀. Don't let me end it with Ọlọ́run má jẹ́ confusion. parí ẹ̀ nínú ìnira. Don't let me end it Yanu with kó gbàdúrà inconvenience. sí Ọlọ́run. Open your mouth and Pé pray to Olúwa. God. The Lord, Olúwa. Lord, Ọdún yìí lọ sí òpin. this year is going to an Olúwa end. jẹ́ kí n fayọ̀ làájá. Let me go through it with Jésù joy. Kristi Olúwa wa. In Jesus' name. Wàá pe orúkọ Jésù wàá gbàdúrà Olúwa ní ká gbàdúrà yìí. You will now call the name of Jesus and pray. Kíní kan ni mo mọ̀ pé ó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Something that I know that is happening right Mo sì mọ̀ pé now. kò sí létí òkàn. And I know it concerns every Ìdí home. nìyí tí Ọlọ́run fi kọ sí wa wípé That is why the Lord told ká us gbàdúrà lórí ẹ̀kọ́ àwọn ọmọ wa. we should pray on the education of our children. Ẹ̀kọ́ ti dorí kodò. The education has turned Ṣùgbọ́n ó upside sọ down. fún Ọlọ́run. But we'll tell God, Olúwa jọ̀ọ́. Lord, please Gbé ìrànlọ́wọ́ rẹ dìde. raise your help for Lórí us ẹ̀kọ́ àwọn ọmọ wa. on the education of our Kí ọ̀nà children kó là fún wọn. so that there will be ways for Báwa them yanjú ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí. settle the matter of education Kí in àwọn this ọmọ wọn kí nation ilé ẹ̀kọ́ wọn kó má jájọ rẹ́yìn. so that our children will Orúkọ progress. Jésù lẹ́ẹ̀mẹ́ta ó yẹ sọ Call bí the name àdúrà. of Jesus 3 times. Ẹ jẹ́ ká fàdúrà ran àwọn olùkọ́ lọ́wọ́. Let's pray for teachers. Ẹ gbàdúrà fún ASUU. Pray for ASUU.
àti federal government. and the federal government, kọ́lọ́run kó jẹ́ kí wọ́n sọ àsọyé. so that they can understand each other. ASUU àti federal government. ASUU and federal government, kọ́lọ́run kó jẹ́ kí wọ́n sọ àsọyé. that they can understand each kí wọ́n other gbọ́ra wọn yé. and understand each other. kọ́lọ́run kó wá dá sí ọ̀rọ̀ náà. God should intervene. ilé ẹ̀kọ́ kó wà ní ṣíṣí padà. Our schools should be reopened. ẹ jẹ́ ká sọ di àdúrà ọlọ́run sí ilé ẹ̀kọ́ ìpadà fún God wa. should reopen our schools. má ṣe àwọn ọmọ wa ní ọmọ kọ́mọ. Don't make our má jẹ́ children káwọn yóò wayward. yá òpè. Don't let them be ignorant. jésù kristi olúwa wa. In Jesus' name. eléyìí làwọn fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ wá sọ This fún is the ọlọ́run. final prayer point. You will tell God, wàá pe olúwa wa ní olúwa. you will say, Lord, mo wá síwájú rẹ lónìí. I have come before you ti to yanjú ọ̀rọ̀ láàrin èmi àti ẹ. settle the matter between you and I. ibi tá a sì parí ọ̀rọ̀ yìí sí ni wípé And our conclusion is, ká máa ṣọ́nà. we should be watchful. ká máa ṣọ́nà. We should be watchful. nítorí gbólóhùn pé Because of the word that èmi kò mọ̀ ọ́ rí. I don't know you. ọlọ́run Lord, wíwá síwájú rẹ. my coming before you láì sinmi láì sàárẹ̀. without rest, láàárọ̀ àti lálẹ́. at morning and at má night, jẹ́ kó já sásán láyé don't mi. let it be in vain. ọlọ́run mi My God, wíwá síwájú rẹ. my coming before you sísìn lọ́sàn àti lóru. for at all times, òun kò mọ̀ ọ́ rí. the utterance I má don't mà jẹ́ ó know fọ̀ you, sí mi. don't let it speak ní to me. ìjọba ìkẹyìn. And the last èyí tí kingdom, í ṣe ìjọba ológo. which is the glory of olúwa jẹ́ God, kí n bá ọ jọba. Lord, let me ẹ reign jẹ́ ká with sọ di you. àdúrà. Pray, gbàdúrà dáadáa. pray very well. kọ́dọ̀rù kò sí ọ ní ọlọ́gbọ́n. God should make you wise. olúwa má jẹ́ kí n jẹ́ òpè. Don't let me be foolish. ọlọ́gbọ́n ni kò ṣe mí. Lord, make me wise. a ti yanjú ọ̀rọ̀ yìí lónìí. We have settled this matter ọlọ́run a ti today. yanjú ọ̀rọ̀ yìí lónìí. Lord, we have settled it olúwa a ti today. yanjú ọ̀rọ̀ yìí lónìí. Lord, we have settled it omi jẹ́ today. méjì ó gbàwé mi níkẹyìn. Don't let tears má be jẹ́ my fomi portion jẹ́ here. pàdé rẹ níkẹyìn. Don't let me meet you with má tears jẹ́ again. fẹ́kú pàdé rẹ níkẹyìn. Don't let me meet you with tears ọlọ́run again. lónìí. Lord, today, òun la yanjú ọ̀rọ̀ we yìí. have settled this matter. ìpín mi méjì ó bàjẹ́ lọ́dọ̀ My rẹ. portion, don't let me jẹ́ kí n bá fall ọjọba from níkẹyìn. it. Let me reign with you. jésù kristi olúwa wa. In Jesus' name. lórúkọ olúwa bẹ́ẹ̀ ṣe ń lọ kẹ́ bá àánú ọlọ́run pàdé. ní orúkọ olúwa bẹ́ẹ̀ ṣe ń lọ kẹ́ bá ìyọ́nú ọlọ́run pàdé. àdúrà ni mo gbà pẹ̀lú àsọtẹ́lẹ̀ nínú ọlọ́run wípé ogun ara ogun ẹ̀mí ogun ọkàn kò ní jà ọmọ láyé. ikú ara ikú ẹ̀mí ikú ọkàn kò sì ní pa ọ́. ebi àárọ̀ ebi ọ̀sán ebi alẹ́ kò ní pa ọ́. ní orúkọ olúwa a mú ìgbèkùn rẹ kúrò. láti òní lọ gba òmìnira rẹ. ẹkún àárọ̀ ọ̀sán àti talẹ́ ọ̀run yọ ọ́ kúrò nínú rẹ̀. ní orúkọ bàbá ọmọ àti ẹ̀mí mọ́ òní ráre mọ́ láyé. olúwa ọlọ́run mọ́sẹ̀ onímọ̀lẹ́ tó ọ̀là ṣe yóò gba ojú rẹ lọ́wọ́ omi jẹ́. olúwa ọlọ́run fákẹ́yẹ yóò gba ẹsẹ̀ rẹ lọ́wọ́ ìṣubú. ogun ara ogun ẹ̀mí ogun ọkàn kò ní jà ọ́. nítorí pé wá síbí báyìí lónìí ara ò ní ní ọmọ. ó máa rìn nínú ìtura ọlọ́run. ó jẹ àjẹyó àti àjẹsẹ́kù. ó ní ànító àti àníṣẹ́kù. ẹnikẹ́ni tó bá fi ọ́ rẹ́ ọ̀run fi wọ́n rẹ́. ìmọ̀dò láti inú ìgbẹ́ kò ní ba ọgbà rẹ jẹ́. ẹranko búburú kò ní jẹ ẹrùn. ó wà nínú ayọ̀ ọlọ́run. omijé ò ní ba ìwé rẹ jẹ́ nígbẹ̀yìn. àti èmi àti ẹ á fi ìjọba ọ̀run ṣe jẹ́. ọlọ́run yóò máa jẹ́ ọlọ́run wa. a ó máa jẹ́ ènìyàn rẹ̀. má jẹ́ apàdà lọ́dọ̀ rẹ olùgbàlà wọn. títí a ó fojú wa rí ojú rẹ ní òpin. ní orúkọ jésù kristi olúwa wa.